hallelujah. Hallelujah. Yìn Olúwa lógo ògo. Bíbélì wípé ẹ ya ẹnu yín gbòòrò èmi ó sì kún. Ó wá ya ẹnu rẹ gbòòrò láti máa ṣe àmì sí àwọn àdúrà wọ̀nyí. Ṣùgbọ́n kó tó bẹ̀rẹ̀ sí ṣe àmì náà, ó fẹ́ kó kọrin yìí tọkàntọkàn. Dìde tógúntógún, dìde tìjàtìjà, dìde nínú agbára, dìde Ọlọ́run mi, kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Dìde tógúntógún, dìde tìjàtìjà, dìde nínú agbára, dìde Ọlọ́run mi, kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Mo pàṣẹ wípé gbogbo ìrìn àjò lọ sínú ogun ayé rẹ kó máa parẹ́ ní orúkọ Jésù. Olúwa yóò dìde, yóò fà ọ́ jáde kúrò ní gbogbo yàrá ìgbàgbé ní orúkọ Jésù Kristi. Agbára kágbára tó bá ń lépa rẹ yóò sá wọnú ìparun lọ ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Mo pàṣẹ ní orúkọ Jésù pé Olúwa yóò ju àwọn ọ̀tá rẹ sínú kànga ogun ní orúkọ Jésù. Wọn kò sì ní dìde mọ́ ní orúkọ Jésù Kristi. Gbogbo agbára kágbára tí a bá rán láti pa ìràwọ̀ rẹ run yóò kú pátápátá. A kò ní gbúrò wọn mọ́ ní orúkọ Jésù Kristi. Gbogbo ogun ìsọ̀ nínú ayé rẹ yóò pòórá báyìí ní orúkọ Jésù Kristi. Gbogbo agbára tí ó fẹ́ kí o ta ògo rẹ jẹun yóò gba ìtìjú yóò sì pòórá ní orúkọ Jésù Kristi. Mo pàṣẹ sínú ayé rẹ báyìí pé Olúwa yóò gbé adé ojú rere tí kò wọ́pọ̀ lé ọ lórí ní orúkọ Jésù Kristi. Nínú ọdún yìí ọ̀rọ̀ rẹ yóò dayọ̀ ní orúkọ Jésù Kristi. Olúwa yóò dìde yóò sì ṣẹ́ gbogbo ogun tó fẹ́ máa dọ̀ ọ́ láàmú, yóò ṣẹ́ wọn pátápátá ní orúkọ Jésù Kristi. Olúwa yóò ṣe ohun tí ṣe tìrẹ ní àṣepé ní orúkọ Jésù Kristi. Agbára kágbára tá a bá rán láti pa ìràwọ̀ rẹ dà yóò di òkú pátápátá ní orúkọ Jésù Kristi. Ṣe àmì méje, àmín, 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 àmín. Kò ní fọlọ́run lókè ọ̀run. Jésù Olúwa wa, àmín, àmín, àmín. Agbára that wants my voice to expire. Tó fẹ́ kí ohùn mi ó dòkú. Sisters, can I hear you shouting this loud? Do you understand this prayer point? Can the sisters shout it again? Brothers, let me hear you roaring like thunder. In the name of Jesus. Open your mouth, open your mouth, open your mouth. This is why you are here. For Satanica, Babolika Tendekeya Moshenderaba. Louder, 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 louder. In Jesus' name we pray. Lórúkọ Jésù. A sevenfold amen. Anti-congratulation curses. Ègún tó lòdì sí ìkíni kú oríire. Can I hear the sisters shouting it again? Ẹ̀yin obìnrin ẹ kígbe rẹ̀ lóhùn rárá. Sisters are not serious yet. Àwọn obìnrin ò máa múra sí. Brothers, can I hear you roaring like thunder? Ẹ̀yin ọkùnrin ẹ kígbe rẹ̀ bí àrá. Everybody together now. Àpapọ̀. What are you waiting for? Pray! In the name of Jesus. Open your mouth and break it. Lẹ́nu rẹ̀ kò fọ́. Break. My satanic ayabosa.
Bẹ́ẹ̀ni. Open your mouth, open your mouth, open your mouth. That's why Jesus brought you here. Ìyẹn tí Jésù fi mú ọ wá sí yìí. It's not a place to negotiate. Iṣẹ́ ibi ìdúnàdúrà. In Jesus' name we pray. Lórúkọ Jésù. Powers Agbára. destroying my joy every month. Tó ń ba ayọ̀ mi jẹ́ lóṣooṣù. Before 7 days. Kó tó pé ọjọ́ méje. Oh God, arise! Ọlọ́run dìde. Bury them Wọ́n gbìn. in the name of Lórúkọ Jesus. Jésù. Yes. Papa seteli kaya boshende rabasanda. Yes. In Jesus' name we pray. Lórúkọ Jésù la gbàdúrà. Wherever the enemy has stopped me, Ibi yòówù tí ọ̀tá ti dá mi dúró. I get out tonight. Mo jáde báyìí. In the name of Lórúkọ Jesus. Jésù. Yes. Bẹ́ẹ̀ni. Wherever the enemy has stopped me, Ibi yòówù tí ọ̀tá ti dá mi dúró. I get out Mo tonight. jáde ní àṣálẹ́ I yìí. get out. I get Mo out. jáde, mo jáde. Basikatenda ya boshende rabokopolaka. Ribasapo nikata. In Jesus' name we pray. Lórúkọ Jésù la gbàdúrà. Thank you for watching our entire video today. If you feel you can bless someone, please join us and spread the gospel by sharing this video on your social media. Come be a part of the MFM International Headquarters social media family. Like and subscribe now.